là. Hello. Benny. Kariba ti se. Ka tun rona gbegba. Ani ka ma toro je. Ani ka ma toro je. Ka ma toro mu. Ka ma toro mu. Ka ma la kisa lodun tuntun. Ka ma la. Olorun le tun ma re o pese fun wa. Mi Jesu. Da oga oga. E ku dede woye eyin yan wa dibi gbogbo. Ti owoja ile ise yi. Ti onde ni gbogbo ti ategun ikanni yi fe din ni wakati yi e kabo sori apotun eto ita pe ni akanse eto fun ikini fun ti odun ati keresi ni o ati ti nbo lona ni o po si gbe ki won ti won ni gbe oda enikan ti nbe lori ilawa e ma ku dede wo yi o baba wa e ma ka so e ma ka so salafia le wa o ne feren jogi ka tun fi se bi alafi bo e je atun sare gbadun re ni won ba si ambo bene awa lulufe wa tin pe wa lolokan ojo ka e ba bi dede woye o awa mo re o awa re o e mi o so po re o sa la fi ale wa o adupe a lagba lanre a le wule se ko yi oga ohun yin wa ji o da pe network odo yin yen oga network yin o da network odo yin o wa okay ti a le yin te fi n gbo wa un le ati wa gbo yin kejekeje bayi sala fi ale wa o adupe hello
We love you too. Thank you so much. Thank you so much. Esewo amori eba o. Ni e kabo si ori akanse eto ita pe ni ti ikini fun ti ayeye ti odun ti awon lokan ati to sese lo lana yi o si fresh abi omo ba abi o si fresh abi o baba soro ti baba soro ti kirisi o sese lo ose lo lana ni o ti e ti na to gan to ran si jale ni boxing ni aju ori pe ise si wa leni odun telese ni ti ni e wa dako eyan wa e mo ti yese si yarin o e bi bi elese de odun ni ke je mo se e mo je ayo yese si ra wa ka mo yese o be ni ni adupe lowo olohun eledumare oba lagbara oba to mu wa wa si ori eto yi loni oba to so wa lati January to so wa dasiko yi tasi mo pe yo tun so wa odun tuntun lase eledumare ni e ka bo suri akoto eto ohun lati kan ni Joksebi FM Radio Houston Texas on la fi kale si lorile ede America nibi lati nda bi edun tan ro bi owe ti gbogbo agbaye sin gbo wa ni kete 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 kikai kita yo pe kai di kikai di o pe dowu ni toni idowu le palaba e si mo fi awo obi to bi won na e mo da won da odun re onbe lode mo je ri bayi ni Nigeria holiday ni holiday re butu ko si holiday gbogbo ojo gbogbo bi odun ojo gbogbo bi odun le le o ti le o si ma wo ni se a ma ti wo le ojojumo bayi awon ko ti ma da sara da si gbogbo e iwo ko yi elomi o ti ma yan lo ayo o ti ma yan I know. Hey, I know. I know. Sorry, Ile ya nata lo lanu. Mo je. Mo. Ebi o je yo di lole. Wa tu di lole ani e o je a je yo. E o tu di lole. Abi o. Adu pe lowo Olorun. Adu pe lowo Olorun ile duma yo ba lagbara. Ti odun baba laye o yo. Nitori opo lajo se odun to koja. A o fi yo won o. A fi gboruko Olorun gani. Won o si ni wakati yi. Ki se po won awon na kan wa si laye. Elomi ti e ti re o ti elomi kan to wa se lodun mewa. O ti so sile ṣugbọn eyan wonu oluwa n wokun lai mo pe ko ni di odun yi ṣugbọn adupe olorun pa wa laye awa laye eyin la mu awa la wa eyin la nba gbogbo eyin lo ni gbo wa a o fe ni kokan ṣawati ninu yin adupe lowo olorun lori aye wa ati lori eyin na adupe lowo olorun oruko mi okuku yi pada omo ba Joksi bi lo ki yin kaabo sori eto ikini toni adupe to e kaabo sori eto ohun igba olorun oba olowo gbogboro ari iro ala to farati bi oke oba to joba lo jije firi ajigbojo ikuda oba tin pire fun ni eyin ogoye o ileda to da wa saye adupe eyin igba olorun igba eniyan igba okunrin igba obirin igba onile igba lejo igba omode igba agba bo omode ba ti juba agba yo ro dale e kaabo sori akotun eto ohun o ko temi omo bolaji omo akola wole ni awon eyan tin be lori laun ni repete awon eyan ti darapo mo wa lolokan ojo kan be si tin wole be la nri yin baba wa Suleiman oba idi agbon ari yin be ka bo sori eto wa baba Destiny ari yin be e ka bo sori eto ohun ibe chimezie you welcome to this special program today's special season greetings. You have the opportunity to call in and send your greetings to anybody you want to greet for the season, and you are welcome. The numbers are so glaring on the screen: 832-679-5889, 832-679-5889. We have other extra two lines: 346-400-9821,
346-400-9821. There's another line for the studio, 281-406-8830. Let's pick up this caller. Hello? The tax penalty for... yun ti rebete bang. So, ojula, mete tato wano kului, lele kwesi loni, lati fi kia mwenye yin fodun, ati ti kere sinio, ti zi mbelen kulewa inio, ati odun tuto, ta wolo kantin boy, ni dede tasi mwepubu wana, lolo lodu mare ufu lanfa, ni lati wano odun. Ele kwe wa, si uri etu yi, lati kia mwenye yin, beba si kwe wa, be la magbe, mwosi magbe, tori ayeti lujara, nesi yin, ko sibe ti pe won lori eto yi ti awon na o ni ma gbo bi won gbo ni ta nse lowo yi won ma gbo ngba ti awon na ba tun raye lati tun lanfani ati gbo eto on pada anfani re wa lori ba ti nbe lori Facebook be la nbe ni ori YouTube be la si wa lori ti Twitter e wa tun le gbo wa ni ori application ati studio funra re Joksibi FM radio o funra re ni application lori Google Play ati application store be ba ti nwa e ma ri nbe be na la si ma be ipe yin lese kese be ba tin pe wa be la mo gbo e pe keke awon eyan yin fodun o ko temi omo bolaji omo akola wole ni e ka bo suri akotun eto ohun ni toni abi o ni omo oba abi o ara mo lo were were lori re an se loni na won ni ajo ajo le du kan agbagbe ile ni ngbata wa ni ilu Nigeria na bi a se ma nse ni gbogbo awon radio station wa na ni yi ikini fun odun tolu kaluko pata te ti gba kan ni channel 8 a ma lo to repete ni papa wo ki lagbaja mo ki temedo mo fe ki ni ko na ma ma gbe ma ko fe se ta fe ki fodu o a fe awa na o gbagbe le o la se nse ru eleyi anfani wa fa ta wa ni gbogbo ta ba ni agbaye leni lori le gbogbo agbaye ni won tin gbo wa won po ani France won po ani Dubai ko si ton ti ki pe wa te ba ka won eyan yan yi o ma je yin loju pe ogbon la ma gbo won de ma pe pa pe ma gbo te da ko won e je ka pe ka fi fe won sa won eniyan wa ka ki won ku odun ati odun ta wa nyo e lo ta se Christ ta se lana ati odun tutu ta ma mu lagbara Olorun e je ka pe won won ilolufe wa ka ki won to ra na ni awon ilolufe wa repete to je pe a ma ki loni sugbon e ta ba gbagbe oruko e na gbogbo yin na ololufe yin ni gbogbo ololufe wa ni gbogbo yin pata pata a ololodi kankan tori gbogbo eyi ti en ba bo lati January di wakati ife le fi won si wa te ba ni ife wa o ye ke ni fi oye akoko sile fun wa lati ma je pe ta ba ti wa lori radio ero ayelujara bayi tabi ori Facebook e ma fe gbo gbogbo ohun ti a nse a si ma n gbo feedback yin na pe a n dun yin ninu gbogbo ohun ta n se inu yin dun e seun a dupe gan ni gbogbo eyin ololufe wa patapata lati ileise Joksibi FM radio gbogbo yin la ki patapata pe e seun a dupe e ku ife bi e se nife wa Olorun ma nife eyin na ni agbara Olorun eleyi o ni se ase mo wa awa ta se odun yi a ma se opo e ninu opo ninu ola ninu opo oro ninu alaafia a o ni sin ti to be laison a o ni fi aisan logba ni agbara Olorun awon ti o ti bi ko ni yanku awon to woju Oluwa Olorun a da won lohun gbogbo to ka ku wa woju Oluwa fun Olorun ma se fun wa lagbara Olorun a ma feyin ti a ma je won mo wa a o ni gbegbin a o ni gbesin lagbara Olorun gbogbo nkan to mi ati te o mi ni gbogbo nkan wa kokun ni yo sonu gbogbo nla ki o papatapata tori pe ami ta ba daruko awon kan a le ma le daruko awon kan ṣugbọn gbogbo yin patapata o ni a ki pe e seun e ku ife wa lati January di wakati yi ani Merry Christmas and happy new year in advance yo je ju isi kawon eyan na o le mo pe agbiyanju ati ki won agbiyanju ati ki beni we wanna wish you a merry Christmas we wanna wish you a merry Christmas we wanna wish you a merry Christmas from the bottom of our heart. Ọmọba láti January títí December lọ́dún tó ṣọwà wá tí ó bẹ̀rẹ̀ ní kérésì tó tún rí kérésì tí ó tún lọ́dún tuntun àdúpẹ́ lọ́wọ́ lọ́dún ní bá àdúpẹ́ lọ́dún ní bá àdúpẹ́ lọ́wọ́ lọ́rùn ọba àjẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yìn ẹ̀yìn ọwọ́ kàtí.
láìsí ẹ̀yìn kò sí àwa báwo tó ìbá sí olùgbọ́ àwọn tá à ń sọ báwo la ṣe fẹ́ sọ aṣọ lásán náà ìgbà tá kì í ṣe àsọ̀rọ̀ lágbèsì a dúpẹ́ fọ́nú gbogbo ìfẹ́ tẹ fi wọ̀n wá láti january di wákàtí yìí láti joseph fm radio èmi ọmọ ọba jósì bíi ẹ̀mọ̀ pọ́lọ́kọ́ mi ò yípadà kò lè yípadà òun kí ni pé ẹ ṣeun gani ẹ kú ìfẹ́ I really love you all. Àdúpẹ́ ọmọ Bọ́lájí ọmọ Akọ́lá wọlé ni ẹ jẹ́ gbọ́ pé pé ẹ ṣeun tẹ darapọ̀ mọ́ wa ẹ ṣe ìfẹ́ tẹ ní sí iléeṣẹ́ yìí ọlọ́run olódùmarè ó máa nífẹ̀ẹ́ yìí náà nínú owó nínú ọ̀rọ̀ nínú àlàáfíà nínú àṣeyọrí àṣeyege òun lẹ máa ṣe ọdún lọ́dọọdún nítorí ọdọọdún làárọ̀ olúgbọ́ ọdọọdún làárọ̀ mo rí àti a sì máa rí ra bàbá nínú ọdún ni ẹ mọ̀ pé wa àwa náà ó sì máa bá yín láṣẹ Elédùmarè jẹ́ láti bí ó ti bí ẹ̀mí ni a ń pè é merry christmas happy new year.
Reverend Esther Abimbola Ajayi iyawa pataki ti won se comforter laipe ni ilu New York ti New Year na to tun bo 2019 ni o na tun ma wole laipe yi e ma worry a wa bi bayi gbogbo bo se lo na ma fun yin ni kokan pele ma gbo e je ka gbe ipe na an pada bo nibe e ma gudede wo yi baba wa e kuro le o e kuro le sa lafia le wa o a dupe aku odun o ha ma ku odun o aku yedun e mi wa o se pupo re o ami o gbogbo le nko o alafia la wa o e mi wa sopo e sa o dago ta lo pe wa fun wa o ami o dago ta lo pe wa nbo e tin pe o ye o ohun yen niye ohun yen niye e o enu ti o lo nfa lati asu lati ajo dia tu e ka bo sori to wa o e o Oda, e ba ki awon eyan yin fodun? Be ni. Won ni mo ranti ni gba ye. Be. To ba so pe posting the bag. Be. Post la fe wo ninu black and white. Oh. Awon to ja bo si. Bi ese bi ese ni. Bi ese bi ese ni. Oh, it's not the for any orientation. It's not for education. No, abaru fe je ni o ma. Awon ko ja ni e pe o lo je ese ni. A fèche kou bi ojo. A won mi o de team on na off now. So boxing day o mi pe ojo ta exchange box of gifts. Box of gifts. Box of gifts bene. So happy boxing day. E se un baba wa dupe o. We should the same. Ite ime ni ite me si wa ti ri o. Eh, o nbo, o nbo. Mo te fe so pe ke ke na tracking device nitori awon chicken yen won so bon die. O so bon. Ah. Gbogbo je pe GPS la fi wa lo ninu box si but seba ra tracking device eh gbogbo je GPS la fi wa won ko gbogbo je GPS a ma fi wa won chicken yen kan awon yen ti fo jade ninu box si se an kan awon chicken kan buru to je pe lati odidi Georgia wa si bayi inu ma bi won ni pe kilo de se won le pa won Georgia ni eh awon fe pa won ni o de so ro pipa ko se ni fe ku ko se fe ku ko se fe ku won ti sa lo lati ninu box won ti ma fo lo eh o Yeah. I'm glad to hear. I'm going to hear. Mi ke se wure na. Ah, wure A fi we, a fi we tara de lelo. Elelo. Elelo. A fi we le wure ni. Fi we le wure ko be lo lo. O ni ko be lo lo. Lo ba tan. A fi we le wure. So I don't want to appreciate her. She's been a wonderful woman. Hey, she. Oda. That's the best friend I can ever have. Hello, okay. She. Hello, okay. She. You know what she said? Nah. Yes. Woman to mommy, no. Yeah. Oma, so people ba wata ye mi kun ati fun mi yan. Hello, individually, you have to talk publicly. So, you know, obirin se lo le so be fo pe ni public. Hey, what going? You know, so more appreciate it. Hello, she. You know, aduro ti ni ni anytime any day so mo appreciate gan mo fe dupe lowo eh lowo princess ati baba wa na immediately I want to appreciate you eya ede yoruba oba ti ko ba ti ton lawon angle kan but pelu program ni eje ko for resuscitate to an extent. So I dupe gan mo dupe gan personally lowo princess ati baba wa mo dupe lowo yin gan sir and mo fe dupe lowo egbon mi alaji abiodun olisa aji mo ba won na mo agbon mi to ba mo gbo so mo fe dupe lowo won mo fe dupe lowo mama kemi ati gbogbo lolufe Princess Justy B FM Radio. I just said 2018 in 2019. Ola Jekale Shijubelo. Ami. Gbogbo awon well wishers
Princess Josephine FM radio na iwaju iwaju ni owo gbogbo iwaju iwaju ni owo olukaluku mama lo amen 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 so just to mention a few though so I appreciate you. God bless you, sir. Thank you so much. Really appreciate you too. The best you have is the least that God has in store for you. Amen. 2019, I was very you. Amen. Like Amen. Amen. You want to do Reverend Mother Esther Bimbola Ajayi leader LOC Love of Christ Church adupa ki won pat aki won pe won ku odun won ku iyedun nitori pe awon na won wa si station wa won wa lati wa ti wa ba wa se program ni inu odun ti a wa yi aki ima e seun e ku fe te fi won wa Olorun ma ni fe yin ma aki yin o pe lagbara Olorun ise iranse yin a ma tesiwaju ani Merry Christmas and Happy New Year in advance e ka tun pe ipe yi e ma ku dede wo yi o baba wa. Hello sir. E ka so sa la fi ale wa o a ku odun a ku yedun o yes sir. Amen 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 amen. Ẹ ba ki Alaji o baba beji o. Ah, aki George.
I'm going to go to the house.2015, you know, something from. So some people, they just see you, they don't know you, they just love you. Yes. There's just that special love they have for you, and I just wanted to thank you to all of them. So yeah, because if you don't worry, you know, you feel good, you don't talk to me, you find it, you They might not be on the phone, but I always tell them all the time. They're my bow. So call at Mangbad every Thursday. I just wanted to thank you too. And you know, I'm going to say, you know, I show Podulayo, Ekiwogo family, Ogudipe, Genesis Global, Latile, Shejoks, BFM Radio, Akinwoku Odun, Wokuyedun, Aki Alaji, Abiodun, Olisa Baba Beji. Pe won ko odun won ku ye dun baba wa erin joy ton se pe ton sin yi akin yi eku odun eku ye dun iya wa tinuke domingo akeyin na ati eyan won ibi yin aki iya wa mi sisade ola ori molade iya kemi ani eku odun eku ye dun aki iya wa kemi shift 2 ti o pe nsin yi akin yi iya wa taiwo ife san ya e seun eku aduro ti gba gbogbo akin yi baba wa re mi shitabe akin yi eku odun eku ye dun gomina no ede ku ti ori ire ti ayeye awards ti won fun yin ni aipe yi ojo le kukun gba e tun gba e to ju be lagbe iwaju ji ba won.
aki asiwaju dele taiwo e se ku aduro ti e ku fe wa aki dele thomas now ani aloyilohun of usin aki yi yawa abe ni balogun madam saje aki yi o ore bi pataki won ni ore bi pataki mo ki yi o e se gan ni e ku aduro ti wa atun ki gbogbo awon ijo won yi aki ijo gesmani ministry ayo ni o ti baba wa apostle rotimi ai akisho oto ati yawa modern in Israel motunrayo akisho oto ti won je adari e akiyin gesmani ministry te ba n gbo wa akiyin o e seun e ku gba gbogbo wa we love you all o ani merry christmas emi aso po e aki ijo mercy of god ti pastor John Kennedy, ti won se oludari e mercy evangelist evangelist John Kennedy mercy of God aki goni e seun e ku gba gbogbo wa e ku ife ani e ku odun e ku yedun aki month of mercy month of your month of mercy te ba n gbo wa aki ti prophet Ebenezer Fashade ati prophetess Abimbola Fashade ti won je oludari e akiyin e seun e ku gba gbogbo wa ani emi aso bodun laye e je ka tun gbe ipe ki a to tesi waju e ku dede wo yi o e ka so sister mi e ka so brother mi e ma ka so ka so alaji sala fi ale wa oluwa ji o a ku odun ana o emi wa aso po e o a ku odun ojojumo o o ya ti kin re pe te sori eto yi o ti kin la te gbo gbo ke ma gbo ama ben ben mi e di e di ama ben ben mi e ben ni eso ah den ni o fa pa ta ki se ni se ti fo lorun ben ni ona o pe mi po kan awon ma ko ra ge keteke la ka la ko ko mo dupo lowo awon obi to bi mi taye Mo le je pe baba o si mo iya lo wa Olorun ko ba de mi won lato ami ami o to go pe fun mi pe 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 ami oju o ba ta won o se mi ti mo so ro yes mo du fa ko mo du dupe mo fi ki gbogbo awon mo mi pata atokunrin atobirin both home and abroad mo ki won ku alajo ojo emi gbogbo wa to se 2018 lati January wo December ta so ro yi to ba ku se nu kon kiri se ba wa pa ju pe enu kokon nu gbogbo a ni wara wa ti amen amen no wa so gbogbo wa pata won 2019 lo gbo lo amen yesu mari to ba wa pa ti bo ti awon olulufe ti mi na mi te mo pe mo ke ni bayi a lo mo se praise give me realize mo na za ni mi o ti ko de ti so na ra mi eh za mo se dada o se mo se dada za se be za mo se dada lo mo ma da mi rejoice won se won ku ohun o ko ba mi ti awo won o esu bi ore ore jesu oni wa rin won ami jesu mi eh mo ti o ti da ijamo olohun ni ti ta rin won ami olohun da omo ti fun won ami mo de dupe lowo baba na bo ti ke je pe jo ti fi ati oko won be awon ni ogbe moto le ta wa ko je ko lo to ta n pe oko lai ri lai a de dupe mi family ogbe dupe lowo are gbogbo won ni ta lo ko ami jesu ami mo ki wa kẹmi náà mo ki kẹmi ọmọ wọn lóògbé ọlọrun ìwòye ẹmí josibi jẹrìlẹjẹ tẹjálẹ ọmọ tó máa ń sọ ẹyin kàn ṣe ni ẹ tí ì mọ gbálù ẹ lè tí máa mọ ẹ tí ì mọ tó lójú ṣe ṣẹyìn pàtó wọn máa di pé ọlọrun mà lórí ti ń ṣe kíní yìí o kò lè máa máa kọ káàkiri àgbáyé ṣọlá ìbàdàn tí mo fi máa fi ṣẹṣọ yìí lẹ ọ pé látìwà tẹsí ẹ máa ń bí àwọn èèyàn kò kí ni challenges káwọn onídẹ́ta ti rí lórí àgbo máa ń sọ bàbá tó ẹ̀yìn àtàmọ́ bó tilẹ̀ wò kó rí bó tilẹ̀ wò kó ta kókó tó lọ́ọ̀ bu ọlọ́ láti wákàtí lọ títí láéláé àti láéláé ìbànújẹ́ ó kéré tóbi tèmi wọlé tọ́ yìí sẹ́yìn lẹ́gbẹ̀ẹ́ yín ó yìí máa gbèrò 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 jáwọ́ pé bàbá àtìyá lóyìn ìgbé tó bá ẹ̀ máa láwọn ọ̀fẹ́ pé ẹ̀yìn òjìlé àwọn náà máa bá yín ṣe àwọn ẹ̀yìn òjìlé kò ní pé ẹ̀ ń sáré Alibarika.
Respect my parents, mocking you. Respect my parents, mocking you. Kama gbogbo re do awon yan wa ki wa ni oju ayelujara Ola Ogun Koya Majemu America double o won ni ekweto ma sa o ya wa Ido Victoria Babalola won ni Merry Christmas and Happy New Year in advance adupe lowo Olorun Eleduare ya wa Arike Akomolede awon ti anu won ni awon ti a lati dalasi re aduke awon alaga duro jogo o yin la ki patapata awon kesi blins beni kesi blins won se gan ni won ku fe wa awon omo wa to gba yi gbogbo igba na ma nse orisirisi awon music orisirisi na ma je gbogbo e o ya ma fi jokes bi si e se gan we love you e se won adupe gan ni asopo julaye ni agbara olorun atun ki ijo jaji over jire ti prophetess modupe ojaju merahim ti won je oludari e aki pastor kunle omo alaafin orun aki fountain of joy jo fountain of joy ti pastor obafemi ti won je oludari e aki pastor obafemi aki pastor akintan ati gbogbo awon ti won je member won gbogbo yin na ni aki lai dan kankan si aki ijo si anes parakit na ti prophetess victoria abidoye ti won je olidari e se eku fe be se ni fe wa olorun ma ni fe yin eku odun yin aki baba wa enri odeneye ani aki isa e se opo odun laye aki iya wa re mi oke aki paso keke e se gan ni awon ti anu latlanta lo be se ni fe wa olorun ma ni fe yin ni agbara olorun e je kin fi akoko yi e je kin fi ki egbon mi kan pataki pataki ti o je pe ola ni ojo ibi won ami gbodo ma lo wakati yi lati kiki won e je mi ni eni ti mo tele gangan ni eni to je pe ajoje omo yakun na ni o wa je pe ola ni ojo ibi won mo fe lo wakati yi lati ki
Kenny B pe won ku ojo ibi won ti won se ni ola mo ki ke taye ati kehinde ni won bi mo se ki taye na ni mo se ki kehinde nitori ibeji ni won ibeji ti won o lo obodo pari apakoko da pakoko si ngba te pon beji ni won wa mo ki won fun ojo ibi ti won se ni ola mo so wi pe emi won a se pupo odun laye teju pelu mi mo fe ran ti oruko ti won dada na ni bi se ki Kenny B na mo ki Taiwo pelu mi Taiwo B ko Taiwo pelu e ma da je ma da mo bele ji lo jare eni mo ti bi ki Kenny B ko mo ki Taiwo B ototo ni ba o de se awon mejeje awon to wa la shadow so ko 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 na pe as le foruko baba won pe won e ma ma da e ma da won pe bele ji lo jare awon anu e awon anu e lo so be ye o ma pa gbo mo lowo e won ai mo a ki won fun ojo ibi ti won se ni ola a so wi pe emi won a ri ku opo e laye eleyi o ni se ase mo won ti se todun ina won ma se opo e ninu opo nla alaafia irun bo se won kojo won dale si won ni ri pe gbe won ni gbe si ni ase ijumare te ba n gbo lati ile ise Jose B FM radio omo Bolaji ati omo ba Jose B donki lati Jose B FM pe eku ayeye ojo bi emi a se pupo odun laye aki ni iya wa ni kepela aki won fun olori eko olori eko ani pe emi a sopo odun laye o aki iya wa oyida to saprapra to saproprelu to sa aki igon ni eku ojo bi aki wi pe eku odun eku odun eku iyedun emi a se pupo aki baba wa Alhaji Adebayo Salami Okabelo aki oga belo pe won ku odun emi won a se pupo odun laye aki baba wa aki iya wa gbogbo fun mi omo emi awon ti wa na agbaye agbaye e se gan ni aki yin fun odun emi wa se pupo aki baba wa sokoti alagbede oru oruko ti a fi mo won si o ka ta fi mo won si theater ni sokoti la fi mo baba sokoti la fi mo won o je popular name won aki won pe won ku odun won ku iyedun aku baba wa Yomi Gold aki baba wa Yomi Gold na pe won ku odun won ku iyedun e wa se popo e aki Yomi Fabi yi e ku odun e ku iyedun aki Ayoka eya wa Ayoka Ayoka ayo omo Ologede omo Ologede aki won pe won ku odun won ku iyedun aku ku la Fagboyin aki baba wa Shola Olaniyan Heritage awon ti afro awon ti afro heritage bene ani kabesi o eku aduro ti wa nipa gbogbo aki fun mi first omega e se ngo ni the first omega e se ni fe wa olohun wa ma ni ife yin ebi se ni oluwa da mi lare bawo ni Cote d'Ivoire aki akara yebe ma gbagbe o eyan ni ko fi se ti boxing day fu wa to ba mele iye o ni fo lo bi teye ti ediye ti baba wa ton wa ni Georgia sent se iye ti fo lo lati mu box ebi se ni on papa na ki wa o ka won eyan re o na ki awon eyan e je ka je si be ka won eyan o na ki gbogbo yin na fun odun ni won ba na presenter wa ni ọdún yìí mo bá wọn ṣe o ọdún yìí mo bá wọn ṣe o ọdún ayọ ọdún yìí mo bá wọn ṣe o èyí la fi ń kí láti lè ṣe rédíò alálùbáríkà yìí Jose B FM rédíò olúwadámilẹ́rìí ẹbí ṣe ni lórúkọ mi olóòtú ètò fàájì extra tẹ ẹ máa ń gbọ́ yẹn ẹ wò ọdún ayọ láṣẹ lágbọ́rọ̀ lọ́hùn we wish you merry christmas and prosperous new year mo gbọ́dọ̀ ẹ jẹ́ gbọ́ àwọn nǹkan tó kù mí báyìí.
brand new car or when you want a pre-owned car of different brand, look no further. Call 832-807-3581 Lekon or Lalekon, the floor manager at Stanley McCall Toyota Center will get you a good deal. Walk in and ask for Lekon or Lalekon at the front desk. See him and get the unbeatable deal on new and used cars. 2 years tire rotation, bumper to bumper, up to 36,000 miles. 2 years free oil change and full service care. Lekon or Lalekon is the only one that can get you the best deal at Starling McCall Toyota Center, 9400 Southwest Freeway, Houston, Texas, 77074. Or email him at lageshin@starlingmccalltoyota.com. Call him on 832-807-3581. Lekon or Lalekon, eniba mona la tele. Whether you have a bad or good credits, call him now and you surely love the deal. No. Everybody who are ginger. Eh, hey, I'm a ginger. Oh, yeah. I'm a ginger. I'm a ginger. Ile wa roju ona wa gba igbogbo to ka ku awon joro wa fun Olorun ma se fun won. We want to say thank you to Damian Desmond Phillips for joining our channel every time that we are on the, this station. We thank you Damian Desmond Phillips and your family. We say we appreciate you. Merry Christmas to you and your family. Ayin eniyan wa emi wa se pupo odun laye ninu ayo ninu alafia nitori akoko ba wa so yo oni yo se olobe se bo ki to tun ma lo lekan si mo ni mo ki egbon mi awon egbon mi yi awon egbon ti won so loko mi to je pe leyin won igba ta won wa emi na tele won emi ni idowu won awon beje mi idowu won mo ni mo ki won pe won ko job ti won se ni ola iya wa Taiwo pelu mi ati iya wa Kenny B ani emi a se opo odun laye ninu ayo ninu alafia le ma se opo odun. I say happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Taikende. Analaji Olisa. Happy birthday to you. Gbogbo yin ati gbogbo eyan lojo bi osu patapata. E to kan na tun se losu yin na. Gbogbo to osu yi mo ran ti Festus Aki Shola Anoni todo e. Baba wa Festus Aki Shola emi a se opo gbogbo e te se ojo bi lati first di end of this month e se opo odun laye ni laye ni alafia ojo odun ni a mama ri igbo odun odun kan ni e nile yo ni sase mo yin emi omo re yin ololufe yin omo ba Josie bi lo n dagbere fun wipe ka tun fi ire pade ire ni gbangba to oniyan se olobe se a si dupe lowo eyin yan wa te darapo mo wa ati eyin to wun ke darapo mo wa sugbon ti o si aye lati darapo mo wa na te tun wa en ba afokan ba lo adupe e seun a mo ri yin ba lase iledumare to e ja mo lo a mo fi yin lo lo e ja ni lo lo e ja ti o lo ti o dinugo a nlo lo kokon to lo ti o dale odo ba ba lo loni ka pada ajo mejo lase iledumare awa la mo wa yin la mo ba nu owo nu oro nu alaafia idunu aseyori ati igi lati mo ba yin lase olohun mo fi ilese olohun iledumare lowo o a mo tun guru ara wa layo ati alaafia ire o ire yi gbangba. Thank you.
Christmas. We wanna wish you a Merry Christmas. We wanna wish you a Merry Christmas from the bottom of our heart. Ah. Merry Christmas! Happy New Year! Bye.